ìròyìn yàjóyàjó láti ìkànnì Jígí Alára kẹrìnlélógún. Mo ń ròyìn láti ẹ̀ka ìpínlẹ̀ Èkó. Ọ̀rọ̀ ìyànjú rèé o láti ọ̀dọ̀ ọlọ́pàá sí àwọn òbí iléèwé àti sí àwọn akẹ́kọ̀ọ́. Látẹnu Olúmúyìwá Adéjọbí, wọ́n ní o kí àwọn òbí gbáradì fún àwọn akẹ́kọ̀ọ́ gbogbo tó fẹ́ padà sí iléèwé lẹ́yìn ọlùdé ọlọ́jọ́ gbọgbọrọ. Wọ́n ní pàápàá jùlọ ká fi àwọn ọ̀rọ̀ wọ̀nyí sí ọwọ́ àlàáfíà wa kí a má bàa fi jẹun. Wọ́n ní o kí àwọn òbí má ṣe fi ọmọ ṣọ́ ènìyàn tí wọn ò bá dámọ̀ dáadáa. Ẹ má fi ọmọ ti èèyàn tẹ́ ò bá dámọ̀ délédélé. Tí ẹ bá fẹ́ ṣèyí, ẹ gbé ìgbésẹ̀ òfin tó tọ́. Ẹ mọ̀ nípa onítọ̀hún kí ẹ sì rí i dájú wípé ó ní onídùúró tó yanrantí. Ọ̀pọ̀ nínú wa ni a kì í ráyè à ń mú ọmọ lọ sí iléèwé tàbí à ń lọ mú ọmọ nígbà tí wọ́n bá jáde. Ẹ jẹ́ ká rí i dájú wípé a ní ìmọ̀ nípa àwọn tí a fẹ́ fi ọmọ wa tì, ká mọ̀ nípa wọn. Ó sì gbọ́dọ̀ jẹ́ ènìyàn tó ṣe é fọmọ tì o. Kò bá jẹ́ onímọ́tò tí ó máa gbé ọmọ lọ sí iléèwé tàbí ọlọ́kadà tí ó lọ máa gbé ọmọ padà sílé. Sí àwọn ilé ẹ̀kọ́ náà, à ń bá yín sọ̀rọ̀. Ẹ dákun, ẹ jẹ́ ká rí i dájú wípé a ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá fún ààbò àwọn ọmọ gbogbo tó ń bẹ lórílẹ̀‐èdè yìí. Gbogbo iléèwé tó ń bẹ ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan ló lẹ́tọ̀ọ́ láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá. A ti yan àwọn àjọ tuntun kan tí ó wà ní àbójútó gbogbo eléyìí. Àwọn ni SIS. A sì ti ṣètò gbogbo ohun tí wọ́n nílò láti rí i pé àwọn ọmọ láàbò tó péye. A fẹ́ bẹ àwọn akẹ́kọ̀ọ́ náà láti jẹ́ ọmọlúàbí àti àwòkọ́ṣe rere o. Ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́, ẹ má ṣẹgbẹ́ òkùnkùn, ẹ má mu oògùn olóró, ẹ má sì rẹ́ ọmọnìkejì yín jẹ o tàbí lọ́wọ́ nínú ìwà ìbàjẹ́. Ẹ fojú sí ohun tí ẹ bá lọ sí ilé ẹ̀kọ́. Mo sì gbàdúrà pé ẹ ó máa mọ̀wé yín o. A nífẹ̀ẹ́ yín lọ́pọ̀lọpọ̀. Àwa gbà á ládùúrà pé ọba mi Èdùà yóò pèsè owó táwọn òbí yín yóò fi ṣètọ́jú yín, yóò sì fún yín ní ọgbọ́n ìmọ̀ àti òye tí ẹ ó fi máa mọ̀wé yín o. A mú àmọ̀ràn yìí wá fún yín o láti ọ̀dọ̀ ìǹsìpẹ́kítọ̀ àgbà ti iléeṣẹ́ ọlọ́pàá ti orílẹ̀-èdè Nàìjíríà. Kí ẹ ní ọjọ́ tó dára. Tó kì í dùn kó pọ̀. A ní rí jù báyìí lọ ní abala ìròyìn yàjóyàjó láti ìkànnì Jígí Alára kẹrìnlélógún. Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀ lóníròyìn. Títí di ìgbà mìíràn tá ó fìre àtayọ̀ pàdé. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí ìkànnì yìí o. Tó ire o, ire lójú owó ń rí. Ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Ìkànnì Jígí Alára kẹrìnlélógún, bàbá gbogbo.